Gan ló ní kí n bẹ kí. Ìwọ. Oyè níwọ̀ olódò ọba tẹ́nigbọ́ lọ́wọ́ máa tẹ́nigbọ́ ọ̀rẹ́. Ìwọ tó dídára pé tẹnu ẹ̀ kákó roboto. Ó dídára ọmọ máa jẹ́ kí wọ́n bí ìwọ gbégbá lọ ìwọ olódò ọba. Tẹ́nigbọ́lá ni wọ́n máa tẹ́nigbọ́ rẹ̀. Ìwọ tí ò ní lẹ́kùn bẹ́ẹ̀ ni ò ní kọ́kọ́rọ́. Ẹ̀rú wẹ́wẹ́ omidan wẹ́wẹ́ ni wọ́n fi délé lé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìjìní àgbẹ̀ ni wọ́n mọ bá ìyá mu. Àgbẹ̀ lọ́lọ́ láti sá kẹ́kẹ́. Àgbẹ̀ lọ́lọ́ láti bá àbàjá. Àgbẹ̀ lọ́lọ́ láti fọ́kọ́ abẹ́mu. Èdìdì sẹ́nu abẹ́. Bẹ́ẹ̀ tí sẹ́nu abẹ́. Èdìdì sẹ́nu abẹ́ jẹ́jẹ̀jẹ́ olólà ti fẹ́ jẹ̀wẹ̀. Èdìdì sẹ́nu abẹ́ jẹ́jẹ̀jẹ́ olólà abẹ́ mú sékélé. Àgbẹ̀ lọ́lọ́lá ti dákó. Àgbẹ̀ lọ́lọ́lá ti dábò. Àgbẹ̀ lọ́lọ́lá ọmọ dádọ̀. Ẹ̀yin ló máa gbẹ́dọ̀ láre nù gbẹ́lẹ̀ ìdálé bàbá tó bí yín lọ́mọ. Ojú ọ̀rọ̀ kò jẹ́ kẹsẹ̀ yẹ ó tó mi. Ìrù ọ̀kẹ́rẹ́ ò jẹ́ kó mi ọba òtòrò. Ìgbà tó mi ọba òtòrò tí ó tòrò kí ni wọn bá bù sànsẹ̀ kí ni wọn ò bá fi bọ́jú kí là bá fi bàjagún láti pọ́pọ́ iye mẹ́tu ìhòrìṣà méjèèjì wo kèé jẹ yẹn wọn kì í jẹ ẹ̀kọ́ tálẹ́lẹ́ bá tilẹ̀ ògùn ni wọ́n tọrọ lọ́wọ́ ọba Ìjìní àgbẹ̀ ni wọ́n mọ bá ìyàmù. Ìwọ tí ò bá so tí ò bá sálápàtà aṣọ nìkọlà lẹ́wọ̀n bàbá tó bí yín lọ́mọ ìwọ èé olódò ọba.